kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọ̀mìwéjẹ. Tó, kí ni mo tún mú wá lónìí ni àsèjẹ, àánú, àṣínà owó. Àṣínà owó, ká ráàánú gbà, kọ́nà owó ṣí, kọ́ fowó ta wá lọ́rẹ. Tó, kí làwọn nǹkan tẹ́ máa lọ bá mi wá? Ẹ bá mi wá ẹ̀dọ̀ màlúù, ẹ lọ ra ẹ̀dọ̀ màlúù, ẹ gé sí ọ̀nà 16, mẹ́rìndínlógún. Ẹ wá wá ewé àánú, ewé awóyọyọ, èpo jẹ̀bú àti ewé ọ̀là. Ẹ bá mi gun gbogbo ẹ̀ kó kúnná, ẹ fi bá mi sè ẹ̀dọ̀ màlúù yìí jẹ lépo níyọ̀. Ẹ bá ti jẹ tán, ẹ gbé ọtí lé lórí pẹ̀lú àníyàn yín, á jẹ́ fún yín. Títí dìgbà míì, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé Ọ̀mìwéjẹ. A tún pàdé láyọ̀. Ẹ má gbàgbé àti like, comment, share, ẹ subscribe, ẹ follow mi. Ire o.